Ẹ̀yin ènìyàn wa ẹ káalẹ́ o, àkú bójọjọ́ ti káàkiri tìbútòrò orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ọlọ́run ọba tó ṣílẹ̀kùn ọjọ́ òní, ọba tó nìkan pọ̀ ọlá alágbára lórí ohun gbogbo, ọba tó lè ṣe ohun gbogbo, ọba jípẹ́jọ́ kúdà tó bọ̀ wá pẹ̀lú wa nílẹ̀ Yorùbá. Kò ní jẹ́ ká arógun pẹ́ túká tó ìbárẹ́ lẹ́dùnmọ́rẹ́ ọba ògóògó. Ìwọ lọ́ba àjíkẹ́ ọba àjíkẹ́ ọba fẹ́nifẹ́re ọba àjùwàpè agbẹnimọ́dẹ̀yìn afúnimọ́ṣẹ̀rẹ̀gún ọba alọ́gọ́lọ́lá ní ìlẹ́yẹ ọgbọgba tí gbára àdúgbò abọ́gbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀ nú ọ̀fìn ìbà Elédùmarè ìbà lọ́wọ́ rẹ o, wọ́n jẹ́ kílẹ̀ Yorùbá ó dàrú o. Ìbà àwọn obìnrin àgbààgbà obìnrin, àwọn afíjọ ẹlẹ́yẹ tí wọ́n bàtà dẹ́, àwọn akáṣọ dérí mọ́ rẹ̀ rù obìnrin bàǹbà mọ́tà yànyàn, ìbà yín o, ẹni ojú wa ṣe. Ìbà aláàlú ògiri òkú dọwọ́ rẹ o, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ, ìbà mọ́jà ṣílẹ̀tẹ̀ mọ́jà tójú ilẹ̀ mọ́lẹ̀, mọ́jà kẹ́gun ayé mọ́jà ogun alẹ́sẹ̀ mọ́jà jẹ sọ́fẹ̀ àwọn àgbàlagbà. Ẹ̀yin ènìyàn wa, ó ti dójú ẹ̀ báyìí onílẹ̀ Yorùbá lónìí. Gbogbo táàrí ti ń ṣẹlẹ̀ yẹn títòdé Ọ̀yọ́ àti ilé ti ń ṣẹlẹ̀ lọ́nà Ìlọrin, gbogbo ẹ̀ lápátápátá lọ́wọ́ bá wa pẹ̀tù sí, tí ó wá sí, tí ó lọ ní ìrọwọ́ ìrọsẹ̀. Àwọn ọmọ Ọ̀yọ́ wọ́n jáde wọ́n fárígá mórí pé inú wọn ò dùn lórí àbájáde àwọn baálẹ̀ àwọn Ọ̀yọ́mèsì, àwọn alágọ́dọ̀yọ́ ọ̀fàgọ́dọ̀yọ́ tí wọ́n fi wí oyè lé wọn lórí lánàá tàbádé lé wọn lórí, tí wọ́n sì fún wọn ní ọ̀pá àṣẹ pé ẹ̀yin náà lórí ilẹ̀ yín ẹ ti lágbára àti pàṣẹ. Kìí sọ̀rọ̀ Aláàfin nìkan ló lágbára láti pàṣẹ lágbègbè yẹn. Ó dùn àwọn ará Ọ̀yọ́ gan, ó dùn wọ́n sì fapá jánu. Ìmí ìfẹ́ lè máa ké láàrin wọn pé kí ni tí wọ́n á ṣẹlẹ̀ báyìí. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ wọ́n ti gbà pé tá lọ bá lọ àbọ̀ ń bọ̀, bí àlọ́ bá lọ àbọ̀ padà bọ̀. Àwọn bàbá mọ́nímọ́ní bàbá mọ̀yànmọ̀yàn náà fi máa sọ pé kó nílé ó kè sára, kálejò náà sì máa ṣọ́ra sí kó má bàa ṣílẹ̀ tẹ̀. Tí èèyàn bá ń sáwó bàbá rẹ̀ lórùn, táwọn ọba ti jẹ́ ń bẹ̀ àwa ò ní wí, a sì ní sọ. Bọ́rọ̀ ilẹ̀ Yorùbá ṣe rí lẹ́nu nù. À ń ṣàlàyé àwọn kankan fún àwọn ará Ọ̀yọ́, ṣùgbọ́n kò yí wọn. Mo rí pé Yorùbá ò yẹ pọ̀lọpọ̀. Mo ti sọ lẹ́nà tó bá jẹ́ pé Yorùbá wọn gbọ́ lágbọ̀dún agbọ́díjú ni, tó ọ̀tọ̀ ni kéèyàn mọ gbọ́ pé Yorùbá ní lágbájá sọ, ọ̀tọ̀ ni kó mọ̀ túmọ̀ nǹkan tí wọ́n ń sọ gangan. Ẹ̀bùn ní èdè Yorùbá gbọ́ ẹ̀bùn. Tí Yorùbá sọ fún ọ pé rọra ń bẹ òun rọra o, ó yẹ kó o mọ̀ pé ní ti ń sọ fún ọ pé ọ̀rọ̀ láti ó ti rí dànrán níbẹ̀ yẹn rí ni. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ pé àìmọ̀ wọ́n rí yìí ń kọjá, kò sí wàhálà, kò ní sí wàhálà, ẹ máa fọkànbalẹ̀, ipa ọkà. Ẹni tó bá gbọ́n tó bá pàdé èèyàn tí ń sọ fún pé kó rọra ń bẹ̀ òun, ọ wàá béèrè pé bóun ni kí n ti rìn, ọ béèrè ọ̀nà ni Yorùbá sọ pé a béèrè ọ̀nà ìṣìnà. Mo wá sọ fún ọ pé àárín báyìí ẹsẹ̀ rẹ ọ̀tún gbé sókè báyìí, kọ́ gbé sí òsì síbí kọ́ lè ráyè lọ́ọ́ fi rí bí rìn. Ẹni tí ń sọ fún ọ pé ọ rọra, ó ti rí dànrán ni, dànrán lórí ní fi ń sọ fún ọ pé ọ rọra, pé ilẹ̀ yọ̀. Ṣùgbọ́n ó yà mí lẹ́nu àwọn ará Ọ̀yọ́, ẹjọba ta ìjọba, ẹ jókòó tì í, ẹ bẹ̀rẹ̀ sí ní kí bẹ́ńdẹ́ sí níkùn bí ó ṣe wù wá. Kábíyèsí ọwọ́ adé, kì í ṣogun tẹ́ ẹ lè jà. Ẹ má prepare ogun fẹ́lẹ̀ tí wọ́n ń lẹ̀ yìí. Bátù tẹ́ ẹ lè win ní ẹ̀ láyé, mẹ́ẹ̀ má bẹ́ẹ̀ ṣe fẹ́ win ní ẹ̀. Ntẹ́ ẹ lè ṣe ní kẹ́ jókòó kẹ́ mọ́ àwòrán.
kẹ́ wá máa rawọ́ ẹ̀bẹ̀ sí Elédùmarè kó gbàkóso, torí mo mọ̀ pé Elédùmarè lè jà fún yín ṣùgbọ́n yín fúnra ara yẹn lè dá ìjà yẹn jà, ṣùgbọ́n mi nígbà pé Elédùmarè lè jà fún yín. tẹ́ ẹ bá wá tọ̀ Elédùmarè lọ láti wá di bẹ́ẹ̀ ṣe jà ìjà yẹn, mo mọ̀ pé wọ́n sọ kùdìẹ̀kùdìẹ̀ tó kù sẹ́yìn náà lọ́wọ́ tó fa wàhálà yìí, tó rà wá rí. Yorùbá ní tá a bá rí ara ilé ẹni tí ń jẹ kòkòrò kí kòkòrò, tá a bá sọ fún orun rẹ̀ oníjà tó jọ sùn lóru. ó ní ọ̀rọ̀ tó wà lẹ́yìn. àwọn ọ̀dádá wọ́n ti dá tiwọn, wọ́n ti bá tiwọn lọ, wọ́n ti dá àwọn ọ̀dádá ti dá wọ́n ti bá tiwọn lọ, wọ́n ti rí pé kò sí tí ó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. ẹni jókòó sí Amẹ́ríkà tí ń tafà sí Nàìjíríà ní gbogbo kò bá yín sí mẹ́mọ́ lẹ́nìí. ọmọ bàbá Lámídì tó kúrò lóyún tí bàbá wọn ṣẹ̀ṣẹ̀ gbéṣẹ́ láìpẹ́ yìí tí ń tẹ̀lé yín tó náà wà náà wọn mo tó rí fọ́nrán kan níbi tẹ́gbọ́n yẹn ti ń sọ̀rọ̀. yóò ṣe kò ní ṣe bí àbábá rẹ ní bí àbábá wo, bí àbábá wo. ṣé bàbá yín máa ń sọ pé ẹ lọ gbé orí lágbájá wá sí ayé òde òní? ìjọba kan lè pàṣẹ pé ká lọ gbé orí ẹnìkan wá. bàbá yín ti máa wí níjọ́ tẹ́ ní kò ní ṣe bí bàbá wọn. tẹ́ ẹ sì lọ skul tẹ́ ẹ kàwé, ara tó dùn yàn rèé. irú yín ò gbọdọ̀ já sáájú fúnlẹ̀ Yorùbá, ẹ kàn dá wa padà sípò ẹ̀yìn ni. ẹ gbọdọ̀ já sáájú lẹ̀ Yorùbá o. bí kábíyèsí ò lè ṣe bí bàbá wọn, bíbí ó bàbá wọn ti ṣe. ṣé bàbá ti ń sọ yọ lẹ́nu? ṣé bàbá titi ńlá bàbá Lámídì tó ṣẹ̀ṣẹ̀ gbéṣẹ̀, ṣé bàbá titi ń yọ iná lẹ́nu nígbà tí ẹ ní ọwọ́ adé òde sí bí àwọn bàbá yín? ṣé bá lára bàbá yín lárí tó yọ iná lẹ́nu wáyé tí bàbá titi ń yọ iná lẹ́nu bíi ti Ṣàngó? arabi tó yẹ kí èèyàn ti máa apply common sense rèé. ṣé gbogbo nǹkan téèyàn máa ń ṣe ní life. mo rántí bàtà wa kéékèèké àṣẹ̀ṣẹ̀ láti ilẹ̀ Haúsá, dáàdi wa kó wa wá láti ilẹ̀ Haúsá lọ́dún náà lọ́hùn-ún nígbà táwa kó kúrò ta kó délé ní 80s. àwọn èèyàn wọ́n máa wá sọ́dọ̀ dáàdi wa, tá máa wá ṣe kékeré dáàdi wa bàbá wa ti gbà fún wọn. wọ́n wà ní kí ló tí wọ́n ń ṣe báyìí náà? ó ń ṣe bàbá rẹ̀ ń ṣe báyìí. dáàdi mi ní ọmọ mi ní bàbá rẹ̀ ń ṣe báyìí, ṣé ìyún ló pọ̀ máa lè ní yóò ní kì í ṣe bí tá a sọ nìyẹn, bàbá rẹ̀ ń ṣe báyìí, tá a bá mú fún bàbá rẹ̀ ní kíní yóò gbà bẹ́ẹ̀ ni. dáàdi mi ní ẹ̀yìn bàbá rẹ̀ jẹ, ẹ̀yìn á jẹ kò wá sọ̀rọ̀, ẹ wá fẹ́ mọ ìyẹn ọmọ rẹ̀ náà jẹ ibi ẹlẹ́gbàá kẹ́yà mi jẹ. ibi tá ara gbogbo wọn ti balẹ̀ nìyẹn. dáàdi mi yarí mọ́ wọn lọ́wọ́ bẹ́ẹ̀ mo tó akẹ́kọ̀ọ́ pé so wọ́n yan bàbá yẹn jẹ náà fún wọn sọ pé bàbá yẹn rí báyìí, bàbá yẹn rí báyìí. bí Yorùbá ti rí nù pé kò ní ṣe bí bàbá rẹ̀. ṣé gbogbo èèyàn ní ọmọ ṣe bí bàbá rẹ̀? bóyá bàbá tiẹ̀ bóyá àwọn ayé ló padà fọ́ lójú níbi ìwà sòrìṣà tí yóò sórí àdéhùn wọn ò ní fi san ìkànnà wọn fi san fún. ẹni kí ọba òwò adé wọ́n sí bàbá rẹ̀ náà ó bẹ̀rẹ̀ sí ṣe bàbá rẹ̀ ohun tó ṣẹlẹ̀ sí. mélòó nínú yín ló dá sí mọ́ lẹ́nìí? mo mọ̀ pé tó bá yá ẹ padà lójókòó bí kan ẹ máa mú ẹmu ẹ máa fi ṣe yẹ̀yẹ́ ni nípa ìgbà tí wọ́n sọ fóun náà wáyé tó ń ná tẹ̀lé. ara arú ẹ̀ nìyẹn, torí ẹ̀kọ́ ńlá ló jẹ́ fún kálukú wa ńlẹ̀ Yorùbá. ẹ̀kọ́ ni ẹ̀dẹ̀ ráwọn èèyàn ṣùgbọ́n yín káàkiri tìbútòrò lẹ̀ Yorùbá. àwọn èèyàn dìde sí yín láti ran ìjọba yín lọ́wọ́. ìjọba yín wà nù ìjọba táwọn èèyàn ń dúró dé nílẹ̀ Yorùbá tó jáwọn èèyàn nítàn mọ́. ìjọba bàbá òwò adé ni àwọn èèyàn dúró tì í, wọ́n ń retí kálàfin wọlé kí gbogbo wàhálà ìgbésùnmọ̀mí yìí kó dópin. ṣùgbọ́n ọ̀tọ̀ ní tẹ́ ń bá bọ̀, borí òkè ilé Aláàfin ó ṣe máa pọ́n lẹ̀ ń bá bọ̀. ìwé tẹ́ ti ṣe mistake nìyẹn. a dẹ̀ sọ nígbà yẹn, àpariwo awúsọ̀tún awúsọ̀sì, gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó wá síbẹ̀ yẹn jọ́nà lọ́hùn-ún ìwà tẹ́wà ìwà káwá wẹ́kọ̀mù yín ni kí wọ́n tẹ́wọ́ gbà yín kí wọ́n rí i pé ẹni táwọn wí dé àṣẹ táwọn wí ò dé, àṣẹ ètí ìdè, àṣẹ táwọn wí ò tí ì dé. ẹ parí coronation fẹ̀rẹ̀ ẹ ti gba Sokoto lọ lọ́dọ̀ ẹ̀mí àsokoto. gbogbo bí tẹ́ ti bẹ̀rẹ̀ sí disappoint ọmọ Yorùbá ni àwọn èèyàn dẹ̀ pariwo. ṣùgbọ́n ọkùnrin kan bẹ tó jẹ́ eléṣù lẹ́yìn yín tó jókòó sí Amẹ́ríkà. ìsà ń fa rere yín ni
ọwọ́ adé lágbá o ọwọ́ adé ní kíní ìwọ jókòó sí Amẹ́ríkà ń pa owó sápò ọwọ́ adé ń bẹ lọ́yọ̀ọ́ tí ń tukọ̀ Ọ̀yọ́ bọ́ yóò ṣe dáa tójú Ọ̀yọ́ tẹ́kọ̀ kébí eku tí ẹ yóò kébé yẹ tọ́mọ yóò fọ̀n bí omi ìyàn ẹ fún nísìmí ẹ bẹ̀rẹ̀ sí ní kí bẹ́ndẹ́ ọ̀rọ̀ sí níkùn now ibi tí ẹ fẹ́ kó já sí náà ló já sí léde fún àǹfààní ẹ̀yin tẹ́ wá ń béèrè ìbéèrè pé táwọn wá ní Aláàfin ó máa ṣèjọba lé lórí ẹ̀yin tẹ́ ẹ̀ tí ìjọba náà l'Aláàfin ó máa ṣèjọba lé lórí ẹ̀yin tó kù tẹ́ ẹ̀ tí ìjọba l'Aláàfin ó ṣèjọba lé lórí ṣé wọn pé ìran kan làwọn yẹn náà àwọn náà sì lẹ́tọ̀ọ́ sádé wọ́n ti nígbà tí gómìnà ti fún wa ládé lónìí kí la fẹ́ sí a sì ti jẹ́ oyè gbogbo yín náà dẹ́ẹ̀dẹ́ nínú constitution Nàìjíríà síbẹ̀ ilẹ̀ ń sọ fún wa pé kò rí bẹ́ẹ̀ mọ́ à ń sọ fún ipò rí bẹ́ẹ̀ ní ò rí bẹ́ẹ̀ mọ́ náà wọ́n wá fi kò rí bẹ́ẹ̀ mọ́ fi hàn yín ẹ̀ wá ń pariwo wọ́n sọ fún yín lónìí pé ìjọba ló lọ́ba ẹni ìjọba bá fi jọba ní ó sọba eléyìí tí wà lọ́wọ́ sí ọba arọ́ ni kò ní kankan jẹ́ olóògbé tẹ́ orílẹ̀-èdè tí ń ṣẹlẹ̀ yìí ibẹ̀ yẹn kọ́ là ń lọ àkànní ká ṣàyàbá lórí ọ̀rọ̀ ọlọ́ba dé ni kó má dáa ipá wa náà bá wọn dá sí tọrọrọ pọ̀ nínú kéèsì ọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣùgbọ́n èmi ó kàn advice àwọn ọmọ Ọ̀yọ́ ẹ má jẹ́ k'Aláàfin máa sáré lọ náwó sí kóòtù pé à ń lọ Supreme Court à ń lọ kíníkà à ń waste owó ni ibi tí wọ́n padà sí náà ni pé gọ́vnà láṣẹ láti fi yàn jọba ní state yẹ agbára tán fún gọ́ọ̀mẹ̀ntì nìyẹn ara àwọn tá à ń bàbá yín ti sign ní 1914 tá à ń pariwo pé ẹ̀rọ wà ń bẹ̀ ara t'Aláàfin ò jà fún gbà t'Aláàfin pariwo kó ń lọ láṣáájú ọba nílẹ̀ Yorùbá nù òun lẹ rí lónìí ló ń hàn sẹ́yìn náà lẹ gba ẹ̀san rẹ̀ tó bá jẹ́ pé gbàtà Aláàfin ti ń dá kelúkelú ni táwọn òyìnbó ń pè sọ́tún pè sósì ó wá ń jẹ́ ká máa mọ̀ pé òun ní bàbá nígbẹ̀jọ́ kó wá máa fi bó ṣe tó àti bó ṣe kàkà tó kó máa fi fáìtì kíní yẹn káwọn ọba yòókù náà mọ̀ sátẹ̀lé lẹ́yìn pé bó ṣe rí nù pé ànẹ́gbà ọba lórí gbogbo nǹkan bóòlù ní ò bá rí lónìí tún gbogbo tán sáìn ńlẹ̀ Yorùbá wọ bàbá yìí là ń bá bẹ̀ tí wọ́n sáìn gbogbo ẹ̀ àwọn wọ́n sáìn débi pé gbogbo àṣẹ tó bá lépa wọ́n gbé fún àwọn aráàlú wọ́n gbé fún àwọn ìjọba ìtọ́gbà adébítà adé lónìí rí o ẹ̀san rẹ̀ lẹ́ ń gbà lé níhun ṣe bí mo sáà tí ìmúyàwó yín kí wọ́n fìyàwó yín ṣe ọba abìkan àárín yẹn nìkan lókù tá a máa bẹ lọ́nkọ́ ọlọ́mọdé òṣèlè s'Aláàfin pé ká má mú ìyàwó wọn pé wọ́n fìyàwó wọn sọ bá abìkan ló bá tán ọ̀rọ̀ mi ò jù bá lọ lórí ọ̀rọ̀ títà l'Aláàfin dé wérewère kan ṣẹlẹ̀ nílọrin láìpẹ́ yìí tá a sọ̀rọ̀ lé lórí tọ́pọ̀lọpọ̀ sì sọ̀rọ̀ lé lórí ṣùgbọ́n fún arákàn wá tí mo ṣalábàápàdé rẹ̀ níbi ọmọ kan tó ń pè ní Yahya Gambari níjọ́ tí Yahya Gambari ti ń ṣe program lórí kí ni mi sọ̀rọ̀ ẹ̀ rí kódà mi ìgbé fídíò rẹ̀ rí tó dẹ́nu náà pé kì í ṣe Yorùbá ni tipẹ́tipẹ́ àwọn tí ìran wọn bá sì ti jọmọ Yorùbá tí wọ́n sọ Yorùbá lẹ́nu ẹ lè rí kémi mọ́ fi bẹ́ẹ̀ treat case wọn torí pé mo mọ̀ pé ẹlẹ́tẹ̀ èèyàn ni wọ́n ọ̀tá alẹ̀ Yorùbá ni wọ́n padà jẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe wo yẹn gbogbo tí ń jẹ lẹ́ni ọlá alẹ̀ Yorùbá ní jẹ bẹ́ẹ̀ lọkùnrin kan náà tán pè ní Àlìfùlání gbogbo wọn pátá ọlá alẹ̀ Yorùbá wọn ń jẹ ṣùgbọ́n àwọn bàbá wọn ò dúró dáadáa pẹ̀lú ìran Yorùbá mo fẹ́ káwọn yòó mọ̀ dé ọ̀rọ̀ tí mo ń sọ yìí àwọn ibi tá à ń sọ̀rọ̀ sí àwọn oore tó rọ́ǹgì ni oore tó lọ́hùn tí ò nífẹ̀ẹ́ sí là ń ṣe bíi kárí Àlìfùlání ká máa sọ̀rọ̀ fún àbí kárí Yahya Gambari ká kí Yorùbá máa sọ̀rọ̀ fún wọn àwọn wọ̀nyí ó dàgbà tí yẹn ń fi nǹkan tàfàlà ni tẹ̀ ń waste owó yín àti resources yín because ẹnikẹ́ni tó bá tí ìran rẹ bá ti kógun já ìran rẹ rí wọn yìí ṣọ̀rẹ́ rẹ àrọ́mọdọ́mọ wọn yìí ṣọ̀rẹ́ yín ọ̀tá yín ni gbogbo wọn tí wọ́n bá ní opportunity
gbogbo yín pátá wọ́n pa tí wọ́n fi ṣe kínní. irú ẹ̀rọ tí Gàmbàrí lọ sọ tó ní kí wọ́n change orúkọ Ìlọrin kúrò ní Ìlọrin ìlú Àfọ̀njá, ó ní ká yí Ìlọrin kúrò ní Ìlọrin ìlú Àfọ̀njá. kò lè dùn lẹ́nu mi, ẹ jẹ́ kí n gbé ọlọ́rọ̀ kọlọ́rọ̀ wọlé wá. àwọn ọmọ bíbí ìlú Àfọ̀njá fún ara wọn ni wọ́n handle kéèsì Yahya Gàmbàrí fúnra wọn. wọ́n fọn fòròyálàyà rẹ̀ fún ẹ̀rí ẹ máa bá mi wò lọ. Yahya Gàmbàrí ó ti kọjú ààyè rẹ̀. ìdí àgbẹ̀ òṣèré fi ìdí àgbẹ̀ tó lọ mẹ́nu bá wọn ti fẹ́ ṣòfò. Yahya Gàmbàrí wọ́n tẹ́ yí pé àwọn baba ńlá yín aláàrú àwọn baba ti wádìí àpẹ́ náà jẹ́. àbó òmọ̀túmọ̀ Gàmbàrí ni lọ béèrè ìtàn lọ́wọ́ àwọn baba ńlá yín, wọ́n fi ẹ̀yìn ọrùn ni wọ́n fi rẹrù wọ lọ́rin. àwọn baba yín máa lọ fi ẹ̀yìn ọrùn ru àlùbọ́sà wọ lọ́rin ni. nígbà yá baba ńlá tiwa, nígbà yá Àfọ̀njá, àwọn baba ńlá yín tábà láti ilẹ̀ Haúsá àlùbọ́sà náà wá tà ní lọ́rin. tí wọ́n bá yìí ti dé lọ́rin, wọ́n ó tún mọ báwo èèyàn gbárù láàrin ọjà, wọ́n mọ fi ẹ̀yìn ọrùn, wọ́n mọ fi ru ẹrù káàkiri láàrin ọjà ni. ọmọ ẹrú ni yín, so ọmọ tí ń jọ ọmọ ni ọmọ tí ń jẹ ara ni ará Ìlọrin làwọn baba ńlá rẹ̀ wọ́n sọ ọmọ Ìlọrin. àwa ọmọ Ìlọrin ní tí wọ́n bá sọ pé ojúlówó Ìlọrin, àwa àdí àpẹ́ lójúlówó Ìlọrin. gbogbo yín tí ń jẹ́ Gàmbàrí ni àbí Fúlàní ni àlejò ní Ìlọrin, àgbáyé lálejò ni. ṣùgbọ́n àyè gbà yín tán ẹ tí ìjókòó ẹ ti nàgbà ẹ ti nàṣẹ sẹ́rí bẹ́ẹ̀ ń ṣe èrè Yahya Gàmbàrí. lọ béèrè tó bí ìtàn Gàmbàrí pa Fúlàní ò lẹ́jọ́ nú. ìtumọ̀ ẹ̀ ni pé ńgbà táwọn baba yí Gàmbàrí tí wọ́n fẹ́ máa bá àwọn Fúlàní du ipò, pé àwọn làwọn kọ́kọ́ dé kí Fúlàní tó dé, àwọn Fúlàní náà làwọn kọ́kọ́ dé kí Gàmbàrí tó dé. so ìgbà náà ni wọ́n ń jà ní àwọn Yorùbá, àwọn baba ti wá nídìí àpẹbí sọ pé ẹ má bá wọn dá sí i, Gàmbàrí pa Fúlàní ò lẹ́jọ́ nú, ẹran ló sẹran jẹ. torí pé wọ́n mọ̀ pé àti Gàmbàrí àti Fúlàní ọmọ ìyá kan náà nìyí. ẹ̀yin Gàmbàrí ẹ̀yin ọrùn lẹ́mọ̀ fi ń ru ẹrù, ẹ̀yin Yorùbá yìí lẹ́ gbé àlùbọ́sà, àbájá àlùbọ́sà lẹ́ fi rú ọ̀lù. bẹ́ẹ̀ lẹ́bọ̀ sáàrin ọjà tẹ́mọ̀ báwé tẹ́mọ̀ gbàrú láàrin ọjà àwọn baba ńlá yín àtàwọn ìyá yín, wọ́n gbàrú wọn fẹ́ yin ọrùn, ẹ̀yin ọrùn báyìí ni wọ́n fi ń ru ẹrù fáwọn baba ńlá tiwa. so ẹ̀yin tó wájá sí wípé àwọn baba yín àlùbọ́sà wọn kiri wọ̀ lọ́rin pẹ̀lú àwọn tó jáde pé mọ̀ọ́lù ni wọ́n dáwọ̀ lọ́rin, ẹ̀yin lẹ́yìn wá fẹ́ mọ bìtàn dé àgbẹ̀ ẹ ṣe eré ni. ẹ̀rẹ́ ni sọ fún yín ní bẹ́ẹ̀ tí ń kọjá yé yín, ojú orí Ìlọrin ìdí àgbẹ̀ jẹ́ tí ò ti gbàgbé láéláé, gbogbo nǹkan lè yí padà. ẹ ò lè yọpò pé Ìlọrin Àfọ̀njá kò sí yọpò láéláé lẹ́nu rẹ̀ Yahya Gàmbàrí kí wọ́n máa sọ pé kí wọ́n má dákọ̀ rí àrìn Ìlọrin Àfọ̀njá mọ́ kí wọ́n dákọ̀ Ìlọrin gìrì ánimi, kò ní dáfọ́ kò ní dáfọ́ gbogbo àwọn tẹ́jọ́ rú. ṣé tó lórí burúkú yín tẹ̀yìn sọ láti yọ ìbẹ́ ìṣẹ́ ẹlẹ́bọ ni yín. ṣé ẹ̀yin tẹ́ máa ń kìlọ̀ máa fẹnu jábẹ́ ọmọ bàbá onímẹ̀dúró, ṣé Kùránì òun lẹ fi sògùn abẹ tẹ́ ń jẹ tẹ́ fi ń jẹnu tẹ́ fi ń jẹ tẹ́, ṣé Kùránì ní ṣé bẹ́ẹ̀ wí àtẹ̀gbò ìlànà bàbá yín kó papọ̀ sínú igbá tí ẹ̀ máa ń dà sẹ́nu tẹ́sán àwọn ọmọdé tẹ́ fi máa ń pè yín ní ọmọ adá asánwọ́. àbí ọtí gbàgbé ni àwa máa díàlè sọ́dẹ̀ ẹnu tàwọn baba ńlá yín. ẹni àwọn apá mẹ́ta máa sọ pé Ìlọrin ò léegun, eégún wo ni ò sí? àti Fúlàní ni àti Tápà lọrin ni àti Gàmbàrí lọrin, gbogbo ilé ẹlẹ́gùn. ṣé bí ó sà Mèjìrò òun ni tẹ̀yìn Gàmbàrí, bẹ́ẹ̀ dì sẹ́mù Mèjìrò yìí òun náà ti ní ti Fúlàní. ìdí ń jẹ́ tẹ̀yìn Fúlàní lọrin, bóde sáà Fúlàní ti ń sọ ọdún eégún ẹ̀yìn Fúlàní. Mandala ti ń ṣe ọdún ẹ̀yìn Mèjìrò ti ń ṣe ọdún Gàmbàrí. tẹ́ máa ń sọ pé kéńbérí dé o, Gàmbàrí dé o, Gàmbàrí bàbá ẹ̀yìn sódì àwèrè ni. ẹlẹ́bọ ọ̀rán làwọn baba ńlá yín Yahya Gàmbàrí, ẹlẹ́bọ ọ̀rán làwọn baba ńlá yìí Gàmbàrí, àwọn èèyàn kan mọ́ ni. ẹlẹ́bọ ọ̀rán ni làwọn Fúlàní náà, ṣùgbọ́n olórí burúkú yín ẹ fẹ̀sìn bojú ẹ̀ ń ṣe ẹbọ lábẹ́lẹ̀. à lọ sọdún níbodè ṣáájú eégún wọn gbé bẹ́ẹ̀, ṣe bí kí ọba tó lè jẹ nílọrin ṣáájú ló ti ọkọ jẹ Mágàjí, ṣáájú ló ti ọkọ jẹ Dáúdù, áfítà tó bá di bọ́ bá ṣiṣẹ́ nílọrin ló lẹ́sẹ̀ wá jọba nílọrin. nígbà tí wọ́n fi ń ṣe ọdún bẹ̀ tá a máa ń lọ lójú méjèèjì, èmi ni ẹgbẹ́ máa ń yàn lẹ́ni tí ó jabẹ̀ tí mo fi abẹ géètì báyìí tí mo ti pọ̀, gbogbo àṣírí tí a máa fi ń jabẹ̀ yẹ ogun ni mo mọ̀ dájú ni. àwọn ìwọ ló wá wà bẹ ṣé kìí ṣe ẹ̀yin Gàmbàrí àti kíni ni ìwọ olórí burúkú yìí wọ́n máa sọ pé kí wọ́n yí Ìlọrin kí wọ́n pè lọ́ní Ìlọrin Àfọ̀njá mọ́, ẹnu àwọn baba láàrin ògbà àtàwọn ìyáláyà rẹ̀. Yahya Gàmbàrí á bẹ́tà kó stop tó ṣé wò kó lè sọ̀rọ̀ wo àwọn sọ fún ọpọlọ wà lẹ́ o, ọmọ òríjìnà díẹ̀ àgbẹ̀ lè mí níjọ́ tó bá tún ṣe ẹnu rẹ yọ̀dọ̀yọ̀dọ̀ lọ sí di àgbẹ̀ wàá gbọ́ torí ara rẹ wàá gbọ́ ìtàn bẹ́yìn Gàmbàrí bẹ́ẹ̀ ṣe gbàlù wọ̀ lọ́rin, bẹ́ẹ̀ ṣe ń fi bá baba láyé ṣe ń fi ẹ̀yìn ọrùn àlùbọ́sà wọ̀ lọ́rin. abọ́gbàgbé ni àlùbọ́sà lẹ rù wọ̀ là baba láyé rù wọ̀ lù, then ìlà kíkọ kátẹrí ba sí abẹ́ yín kẹ́ bá wa fá orí ìlànà baba yín bá wọ̀ lọ́rin. ìran Gàmbàrí ni mo bá ní fá irun pẹ̀lú abẹ́
àwọn ọ̀ràn yín náà tún máa ń bá àwọn ọmọ tí wá kọlà tá à ń sanwó fún yín ẹrú lẹ jẹ́ nílọrin ìgbà tó dún là lórí pé èdè Yahya Gàmbàrí àwọn baba láàrin òwò ọdún aṣọ tí wọ́n wọ̀ èkìsà làwọn baba lẹ́yìn Gàmbàrí wọ̀ ṣùgbọ́n gbà tí ẹ dáàrin Yorùbá ni Yorùbá láàyè ló tó fi di pé ẹ̀yin wọ́n sọ gidi tí wọ̀ Yahya Gàmbàrí náà fi wọ́n tó dá lónìí ọmọ àlè rẹ wájú tàwọn sọ pé ẹ kọ́mọ pè lọ́rin Àfọ̀njá mọ́ bó ṣe lè wù kí ẹ gbìyànjú tó Ìlọrin Àfọ̀njá ò lè ẹ́fà yí padà torí wípé ẹ̀rí èdè Yorùbá lọ́rin ẹ̀rí yí padà ojú tì yín a ò lè fèdè Gàmbàrí ṣe wà sí lọ́rin ẹ ò sì lè fèdè Gàmbàrí kọrin kí ayé gbọ́ níbi Ọlọ́run ti mú yín nìyẹn which is orírun Yorùbá ò lè parẹ́ oúnjẹ Yorùbá là ń jẹ lọ́rin omi Yorùbá là ń mu kò sẹ́nìkan tó dáyà àti jẹ fúdà àti nínú kò fi sóúnjẹ ẹ̀yin olórí burúkú gbogbo yìí díẹ̀ lọ́gbọ́n yẹn o jáde tán wàá gbọ́yà láyọ̀ ọ̀rọ̀. sẹ́yìn náà ti rí tán fi Yahya Gàmbàrí wé wọ́n pàtàkì títí tí wọ́n pa lórí wípé Gàmbàrí pa Fúlàní ò lẹ́jọ́ nínú pàṣọ nítumọ̀ àṣẹ Ìlọrin ló ti ṣẹlẹ̀ tó èyí tí wọ́n fẹ́ kí gbogbo yín wò nìyẹn àwọn tí Yorùbá ń sọrí fún wọn tẹ́ bá rí wọn Yahya Gàmbàrí tó wà dágbére kó lọ yóò lọ lè kó ó ti wà pé ilẹ̀ Yorùbá níbi tó ń wá ẹ sì mú property Yorùbá ibẹ̀ bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ti ń jẹ ẹ̀dẹ̀ ń tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án wa ẹ̀ ń tẹ̀ ẹ̀ ń kà á ẹ̀ tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án wa kà á lójoojúmọ́ pé kò sí dá sí torí ẹ̀ mo ṣe sọ pé a lè yáfẹ́ ọ̀rọ̀ lọ́rin ẹ má jẹ́ parọ́ tẹ̀yìn jẹ a lè fi bọ̀ yín ilẹ̀ yín ó bọ̀ lọ́wọ́ yín jọ kan bó tó sọ àyàfi tí ò bá sí Elédùmarè lókè mọ́ lókù ilẹ̀ lọ́rin yóò bọ̀ táwọn ọmọdọ́mọ yín fi pìtàn wàhálà kó má jọ ilé èmi àyìn ni èyí tẹ́ lógbẹ̀yìn òdodo ọmọ sọ fún ilé nìyẹn gbogbo tẹ́ bá ti lè di nífà ẹ lọ́ máa di gbogbo sábì tẹ́ bá lè wọ ẹ lọ́ máa wò ọ̀rọ̀ tí mò ń sọ tasẹ́tasẹ́ ní ẹ lọ́ máa yẹ̀ wò Ìlọrin yóò bọ̀ lọ́wọ́ Fúlàní sẹ́ ẹ̀rì yóò bọ̀ gbogbo ọgbọ́n tẹ́lẹ̀ wò dá yóò bọ̀. ẹ wo ọmọkùnrin yìí ó ní ká mo ti sọ nípa àwọn arìnrìn àjò yẹn rí gbogbo bí Fúlàní bá ṣe invade Áfíríkà kì í ṣe Nàìjíríà nìkan láti hàn wá lè mọ̀ wọ́n hàn àwọn èèyàn lálẹ́ mọ̀ káàkiri ní gbogbo part of Africa Senegal ní Guinea ní gbogbo kíbi láti hàn àwọn èèyàn lè mọ̀ ọmọkùnrin kan wà tí máa gbé wọlé lẹ́yìn fídíò yìí tó náà máa sọ̀rọ̀ tó lóye lórí àwọn ibi tí Fúlàní ti fi ṣe àwọn èèyàn láfíríkà bí aláwọ̀ dúdú tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀. Guys, if you are not going to watch any of my videos again, please watch this one, especially my Yoruba people. So here is it. People will say that Europeans brought Christianity to our indigenous nations in Western Africa here because they wanted to use it as a strategy to destabilize the indigenous population and eventually colonize them. While that might seem like what really happened, I personally think with my investigation into history that it was merely incidental and it was not a strategy for the European military to send their missionaries first to preach Christianity and destabilize the local population before coming with military might. However, the people I will beat my chest to that they actually did use religion as an instrument of causing division among the indigenous population of the tribe they met in a particular place, and then using that division and instability to topple the whole tribe essentially, is the Fulani people. Fulanis are one of the most successful conquerors in the whole of Africa, and they owe this success to a very powerful, ingenious strategy that they employ, which I break down into 4 different phases. The first phase is that they migrate to a new place in small, decentralized, nomadic patches, coming in as peaceful pastoralists. The second phase is that they slowly and gradually integrate with the locals of that community, adopting their language, adopting their culture, and slowly preaching, bringing in Islam and preaching it to the locals. Eventually, their religious leaders begin to amass followings from the local indigenous population that they meet in wherever they go to. The third phase is that after they have amassed a decent following from the local indigenous population, their leaders, their Islamic leaders, begin to dabble into the political affairs of that state. And eventually, when the ruling class kicks back on their involvement, they begin to claim that the ruling class are pagans, and then instigate their population to topple that ruling class and bring the nation under its knees. The fourth phase and the final phase is that they use this instability to suck power for themselves,
kill the ruling class and kill the dissenting indigenous population, then install a Fulani emirate for themselves and relegate the original indigenes of that land to second-class citizens in their own country. They have used this strategy on two clear occasions within Nigeria. First was when Uthman Danfodio, with his allies, sacked the ruling indigenous Hausa leaders and installed the Fulani Sokoto Caliphate. They claim it was an holy jihad, but there was absolutely nothing holy about that jihad. It was a bloody and barbaric military campaign with the sole purpose of installing a Fulani Islamic Caliphate. This strategy was also employed for the second time when Afonja, the naive Afonja, aligned with the politically motivated Islamic Fulani clergy, Alimi, to sack the Oyo Empire. While their main endeavor failed, Alimi was able to sack Afonja, betray him, and install a Fulani emirate in Ilorin. That is why Ilorin does not have an Oba, it has an emir, and the person that is the emir is of a Fulani descent. You will be surprised to know that the occurrence in Nigeria is not the only instances. Across Africa, this same tribe has employed Islamic military campaigns to sack indigenous leadership and install their own people into power. When across Africa, all the characteristics are the same people, the same tribe, the same toppling of government over 5 to 6 different times across Africa, it's no longer a conspiracy. It is a well thought out strategy that is shared among these people across their different locations. Let me give you some other examples of when they have initiated this same strategy in other places in Africa. When you look at the Futa Jalom Jihad of Guinea in 1725, which was led by Karamoko Alpha and Ibrahim Sori, these were Fulani pastoralists that overthrew the local Mandika and Susu leaders. They established the imamate of Futa Jalom, creating a rigid hierarchy where the poorer Fulanis held political and religious power over the indigenous population. Other similar campaigns of this nature include the Futa Toro Jihad of Senegal in 1776, led by Suleiman Baal and one other. You can go and check out the information for yourself. Another one was in 1818 when Sekou Hamadou, who was inspired by the campaign of Usman Danfodio in Nigeria, started his own campaign in Mali and established the Massina Empire. All of these informations are publicly available. The Fulani have had a powerful strategy of going into a local region that has already been occupied and using Islam as a mechanism to topple their indigenous population. Now, the part that I find disturbing about this campaign, it is the ideology that motivates it. The ideology is no different from the current ideology that motivates Islamic terrorists across Arab and even the ones in Nigeria today. The Fulani jihadists concluded that anyone who wasn't Muslim was fair game. They called them kafir, and their land was theirs to take, their women was theirs to rape and turn into concubines, their men was theirs to kill or turn into slaves, and their children the same thing, to be killed or turn into slaves. This was the ideology that drove the Fulani jihadists when they were expanding across Nigeria. It is not surprising that it is this same ideology that motivates our indigenous Islamic terrorists, which we campaign against and shout that, oh, these are terrorists. But this was the same ideology, not different at all from what the Fulani jihadists who were able to establish the Sokoto Caliphate had when they were establishing that caliphate. The moment you realize that these campaigns are just politically motivated campaigns dressed as religious jihad, is when you would come to the realization that during the Fulani jihad, the Fulani troops were trying to also subjugate the Kanem Borno Empire. However, the surprising thing here is that the Kanem Borno Empire was already an Islamic state with an Islamic leadership. In fact, in Clapperton's journal, one of the things he noted that the Sheikh of Borno talked about was the fact that he was surprised that the Fulanis would want to subjugate his own city, especially when he's already a Muslim. So what do you think was motivating the Fulani jihadists to try and subjugate their fellow Muslim? The Sheikh of Borno was appalled that his state has already received Islam. So what are the Fulani jihadists trying to install? Well, I will leave you to guess what they are trying to do there. Now back to present day. Over the course of a week, I have been seeing that some of the Yoruba Muslims have been trying to establish their own Islamic leadership, which will govern their own religious practices in their region and separate it from the Sultanate.
However, some other rather foolish Yoruba people are insisting that the Sultanate should have dominion over the Islamic religion that extends to our region in Yoruba land. It is only logical and well within the rights of our indigenous Yoruba Muslims to want to disassociate their leadership from the Fulani Sultanate, because when you think about it deeply, the role of religion transcends spirituality, especially in a prescriptive religion like Islam. This is practically a system that controls your entire life. So when you are outsourcing your Islamic leadership, you are essentially outsourcing your life to a foreigner. And it is quite alarming. There is no justification at all for you as a person of Yoruba descent to be supporting the primacy of the Sultanate as the sole Islamic leader of Nigeria, even over your own kings. If you didn't know history, now you know. You have essentially become a foot soldier for a foreigner to impose their leadership over you. A foreigner that does not rate you, that does not consider you a better Muslim than he is, that consider you less of a man, and will not miss the slightest opportunity to put shackles over your neck, whether it be real chains or ideological control. If you are truly a Yoruba person, instead of campaigning for the Islamic leadership of your kings to be held in the hands of the Sultanate, you should be campaigning against the atrocity that is happening in Kwara State, where the Islamists are currently destroying towns and chasing people out of their homes in Kwara State. This political affairs has the same historical DNA as what was done to our forefathers and ancestors. It is better for you, if you are a true son of the soil, to resist this oppression and resist this politically motivated control. But if you insist to continue your ignorance and naivety, you have committed yourself to be a weak link of our dear Yoruba people. And honestly, I really have no words for you. So this is what I just want to let you guys know. Òun gbogbo tẹ́ gbọ́ tí ọmọkùnrin yẹn sọ, òun ni Yorùbá fi gbọ́dọ̀ múra. Gbogbo ọgbọ́n tẹ́ bá mọ̀, gbogbo ìmọ̀ràn tẹ́ bá mọ̀, ní kẹ́ fi prepare ara yín. Ẹ dúró, ẹ má jẹ́ kí ẹrù bà yín fún Fúlàní, ẹ má jẹ́ kí wọ́n fọ̀rọ̀ ìsìn kó yín lómi ọbẹ̀ jẹ, ẹ má jẹ́ kí àwọn méjèèjì ẹ gbójú wọn wòkòwòkò yìí. Ègúnmi àti Sọ̀tà Sókótó, Sátánì Sókótó, ẹ má jẹ́ kí ẹrù wọn bà yín rárá. Ẹ jẹ́ ó máa yé wọn gbogbo gbà pé digbílẹ̀ wà bí ìbọn kì í ṣe ilẹ̀ Yorùbá yìí ní Gúnmi àti Sọ̀tà Sókótó ti pàṣẹ tí ó wà múlẹ̀, kò possible láíláí. Ànẹ́gbà òdodo ọ̀rọ̀ ni mo sọ fún yín lẹ́nìí. Ànẹ́gbà gbogbo bí wọ́n bá yà sí ká lọ yà sí. Èèyàn ní kó wọ́n á jára bàbá tiwa kó wọ́n máa expect pé àwọn máa pàṣẹ láwọn ọmọ wọn lórí, kò possible láíláí. Ogun tó pé àwọn àgàn la tún ṣe kì í ṣẹ̀yìn lẹ́ṣẹ́gun wa, àwa la nà yín pa. Ẹ̀tún àmọ̀ tó wá fẹ́ pàṣẹ láíláí. Oró jọ́nà lọ́wọ́ bí tán gbogbo ọ̀rẹ́ tó fi jà jọ́nà lọ́wọ́ bí tán kó sí kòkó mbẹ́. Àmọ́ bí tán bàbá wa pamọ́ sí kòkó mbẹ́ àdẹ àgbàgbé àdẹ níforí rẹ̀ jẹ̀yìn pẹ̀ gbà lọ́rin lọ́wọ́ wa, kò possible láíláí. Òdodo ọ̀rọ̀ bẹ̀ mú sọ lé nìyí. Àlejò jù báyìí lọ lé nínú lórí ìkànnì yìí. Èmi ni tí ń tòótọ́ bàbá àṣà.